torí pé ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ bó ti nǹkan apẹ́ láyà ọ̀pẹ lọ́rùn ojú bẹ́ẹ̀ lọ. Ó ní pé a ṣí àti ewé àti àgbà níwájú tẹ ìdájọ́. Ó ní a ṣí àwọn ìwé kan, a tún ṣí àwọn ìwé kan. Ó ní ẹnikẹ́ni tí a kò bá rí orúkọ rẹ̀ nínú ìwé yìí, a ó sọ sínú adágún iná tó ń jó pẹ̀lú sulfuru. Èmi àti àní lọ sí ọ̀nà àpáàdé torí pé ìjọba ọ̀run lèrè onígbàgbọ́. Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ o. Ìjọba ọ̀run lèrè onígbàgbọ́ o. Má jẹ́ kùnà bàbá, mú mi délé o. Má jẹ́ fàyè bọ̀rọ̀ jẹ́ kí n má kú sájò bí èéfín, mú mi délé o. Ayé lọ́jà ọ̀run nílé, mú mi délé o. Ilé ológo. Ohun ayé yìí ń ṣe kàmìkàmì lóòótọ́, ṣùgbọ́n àbúrò máa rán wa létí pé a kì í ṣe ti ayé yìí. Bí a tilẹ̀ wà nínú ayé, a kì í ṣe ti ayé rárá. Báyé bá fa mí pẹ̀lú ògo rẹ̀, kó séwu ọmọ Ọlọ́run ni mí. Ọwọ́ agbára rẹ̀ yóò dí mi mú lọ́jọ́ ayé mi gbogbo. Bọ́lá rẹ̀ tó ń pèsè fani gbogbo. Mo nílé kọ́ lókè ọ̀run dídán, nítorí ìdí èyí náà ni èmi ṣe ká hallelujah. Bó tilẹ̀ yẹ pé ikú arábìnrin wa ó dùn mí gan ni, I feel so sad, it's so sudden. Lórúkọ Jésù, èmi àti àní kú tògótògó. Ògo dẹ̀ mi pé kò ní jẹ́ tiwa. Àwọn tí máa kí ẹ̀mí ẹni lógbòdì wọn ní nípa lórí èmi àti àwọn arúgbó síwájú ológun wọn ní nípa lórí ògo wa, lórí ògo àwọn ọkọ wa, lórí ògo àwọn ọmọ wa, lórúkọ Jésù. A máa lo ọjọ́ ayé wa pé ẹnikẹ́ni tó bá ní kó òun máa kí ẹ̀mí wa légbodò, Olúwa máa fẹ̀mí wọn, ó máa fi rọ́pò ẹ̀mí wa ni, Olúwa máa fẹ̀mí ìrànlọ́pọ̀ ẹ̀ wa. Ìpinnu Ọlọ́run fún wa ni pé ká ní ẹ̀mí gígùn, ó ní ẹ̀mí gígùn ni ó fi ti Ọlọ́run, wọ́n sì fi gbàlà rẹ̀ mi hàn án. Kì í ṣe ètò Ọlọ́run pé kí ẹ̀kú láìpẹ́ ọjọ́ bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n ó ti wà níbi tó dára ju tiwa lọ, ó ti fi kú ṣàgbà wa. Ó mọ̀ mo fẹ́ dógún, mo fẹ́ dọ́gbọ̀n, that's it. Mo fẹ́ kọ́lé, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ bímọ, mo fẹ́ rè ìlú òyìnbó. Ó ti tán náà ní ẹsẹ̀ mẹ́fà ní gbogbo ẹ̀. Bẹ́ẹ̀ ni, asán nínú asán òmùlẹ̀ bófò. Bẹ́ẹ̀ mo ronú títí àṣé asán mà láyé jẹ́. Mo ronú jinlẹ̀ àṣé òfò láyé o. Ìmùlẹ̀ mo fún láyé o. Asán mà láyé jẹ́. Ènìyàn ronú rẹ̀ torí rẹ̀ kodò kó ronú o, kí o sì pa ìwàdà o lọ́jọ́ òní. Torí ọjọ́ ò dúró dẹ́nìkan, àsìkò kù fẹ́fẹ́, èèyàn kú lójoojúmọ́. Àsìkò kò sí àkókò láti máa sọ pé o fẹ́ procrastinate ìgbàlà ẹ̀. Má sún ọjọ́ ìgbàlà ẹ̀ síwájú. Anybody can die anytime. Ọlọ́run promise wa lọ́la. Níyìn là wá jẹ́rora, ènìyàn wá ń pìyà Ọlọ́run, kò sí ìpínyà, àbí ó ti dùn tó.